Nibi gbogbo te tin wo wa kaakiri agba nlaye akin ka bo si abala bo se ri gan o olarewaju adewusi opele oro luruko temi nje gege ba se mo pe ni abala bo se ri gan yi nla ti ma mu awon oro ti itumo won ti o diju awon oro ti itumo won ti o pakaso awon oro ti itumo won farasin wa fun yin lolokan ojo kan akanlo ede abi awon owe abi awon oro to je toruko ilu teyan tadugbo abi awon ede ta aya wonu ede yoruba ta npe ni aya lo ede ta mo tu pere pere won fun yin ki won ba le di mimo tin igbadun tin on lo je awa logun lojo toni ki lo nta mu wa gan ole ti o gbe kakaki oba nibo ni yo ti fon ole to gbe kakaki oba nibo ni yo ti fon kini o bi owe yi ohun ti o bi owe yi re o ni igba iwase lojo ojon kakaki je okan gbogi lara awon ti awon ti ajiroba ma nlo lati fi ji oba lati fi ye oba si lati fi pataki oba sasa eniyan si ni o le ni kakaki nigba ti an wi yi koda awon boro kini ti won ma ni won ki to nkan awon olola ti won ni kakaki won ki po oba ni saba ma lo kakaki gan to fi wa je pe afin nla ti mo saba fun kakaki abi ti a ti fon ni igba na abi ni agbala olowo ti o ba ni igba na sugbon ti a ba so pe o le to gbe kakaki oba o ku bi ti yo ti fon nto bi owe yi ni wipe ko si eyan to le ji kakaki gbe ni igba na bo ba si lanfani lati ji gbe ko si bi ti o ti fon tori won mo wipe jiji lo ji ko yi seru re lati ni kakaki ki se ohun to je wipe eyan kan le mo fun nibi kibi abi ni bi yowu to wu yan afin ni saba mo wa abi nigba ti oba ba nre ibi kan ti won mo fun tele leyin be ba wa re ni keni to kan fun kakaki nibi kibi ni igba na yoruba o mo pe o le ni ru eni be se eni ti o si gbe kakaki na yo mo pe won ori nkan gbe tori ko si gba towo oba oni te won la fi so pe o le to gbe kakaki oba nibo ni yo ti fon ko si tori bo ba fon dandan ni kowo palaba re o segi asiri re o si tu itunmo re niyen bo se je ni eni abala bo se ri gan fun tojo toni ka tun fire pade bo ba di lola ode oni olarinwaju adewusi opele ro loruko temi nje eto n tesiwaju e ma ba wa kalo.